wọ́n ń gbọ́ Diamond o. Etí 47 gbogbo ayé ló ń gbọ́ o. Èmi yàtà mi wò mo débẹ̀ mo rí irinṣẹ́ wọn o. Ìdí ròdù ni wọ́n wà bẹ́ẹ̀ bá ti dé lọ́rin o. Ó di ìmọ̀lẹ̀ ó dòṣùpá ó kárí ayé. ẹlẹ́bẹ̀ ohun gbogbo èèyàn ara lé orúkọ mi ní Ṣọlá Listen Diamond FM 88.7 ní kẹ́ máa gbọ́ ẹ má yí kò ń bẹ̀. Hour after hour of quality programming all around the clock with us. Every second and minute counts when it comes to bringing you the best of programming on radio. Diamond 88.7 FM remains your best bet. Be it sport, talk radio, entertainment and music. One thing is certain, we've got you. You can only get timely, credible, and reliable news on your shining supreme station. Diamond 88.7 FM, Iroyin. From the news desk of Diamond 88.7 FM, Iroyin, this is News on the Hour. In the headlines, federal government assures Nigerians of humane tax implementation, says bank accounts safe. Pensioners threaten to protest naked nationwide. Police arrest suspected arms courier in Kwara. Kwara teachers set to embark on strike over unmet demands. On the foreign scene, U.S. deportation flight lands in Venezuela with 172 migrants. In sports news, NFF and Egypt in talks to reschedule Super Eagles versus Pharaohs pre-AFCON friendly. A very wonderful afternoon to you, and thank you for staying with us on Diamond 88.7 FM Ilorin. This is News on the Hour. I am Nedu Okorie. We'll bring you details of the news after this break. Do stay with us. We've all heard about home fires taking lives and destroying all that a family owns. These tragedies are reminders for us to double-check for fire safety. Make sure your home has properly installed and working smoke alarms. Practice a fire escape plan. Never leave cooking food unattended for long. Teach children never to hide but leave if there's a fire. Switch off all electrical appliances when not in use. In cases of fire, remember, the most important thing to do is to protect lives first. This message is reaching you from Diamond 88.7 FM, Ilorin. And you're welcome back from that short break. Please do note that you can listen to us via our website on www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887FM and on YouTube at Diamond FM Ilorin. Now the news in detail. The federal government has reassured Nigerians and investors that the implementation of the new tax acts will be carried out with fairness, transparency, and human relatability. This assurance was given by the chairman of the National Tax Policy Implementation Committee, Mr. Joseph Tegbe, shortly after the committee was inaugurated in Abuja on Friday by the Minister of Finance and Coordinating Minister of the Economy, Mr. Wale Edun. According to Tegbe, the government has no intention
of breaching the rights of privacy of citizens in the enforcement of the new laws. The former Attorney General of the Federation and Minister of Justice, Abubakar Malami SAN, has dismissed insinuations linking him to terrorism financing, describing the allegations as baseless, misleading, and politically motivated. In a statement on Friday, Malami said his attention was drawn to a publication suggesting that he and other individuals had connections to persons described as terror suspects or alleged financiers. The former minister, however, described the claims as unfounded, unfair, and contrary to both his record in public office and objective facts. The Coalition of Federal Pensioners of Nigeria has announced plans for a nationwide protest, potentially involving demonstrations in the nude, to demand the payment of long overdue pension increment arrears and palliative allowances. The coalition's national chairman, Mukaila Ogumbote, who also heads the Nigeria Union of Pensioners, NIPOST chapter, disclosed the planned action in a statement issued on Friday in Lagos. According to Ogumbote, the protest is scheduled for December 8 unless the federal government pays the outstanding arrears before then. The group is demanding the release of a 32,000 naira pension increment and a 25,000 naira palliative allowance approved in 2023. And moving over to Kwara State, the Kwara State Police Command has arrested 5 suspected bandit armed couriers and also rescued a kidnapped victim in separate operations across the state. Parading the suspects before journalists at the command headquarters in Ilorin on Friday evening, the Commissioner of Police, CP Adeyemi Ojo, said police operatives recovered 100 rounds of live AK-47 ammunition, assorted charms, and incriminating digital evidence linked to kidnapping syndicates operating across the state. CPO Joe said the police officers attached to the Lafiaji Area Command intercepted a Toyota Corolla during a routine stop and search along Bugbu Patigi Road. Meanwhile, during interrogation, one of the suspects, Musa Mohammed, reportedly confessed that the ammunition was sourced from Nasarawa State for delivery to an unnamed contact in Bubu community in Edu local government area of Kwara State. Still in Kwara State, the Nigerian Union of Pensioners The Nigerian Union of Teachers NUT Kwara State chapter has expressed intention to embark on a statewide industrial action as a result of unmet demands by the state government. The national body of the Nigerian Union of Teachers NUT also criticized the state government for what it described as continued failure to address long-standing welfare concerns affecting teachers across the state. In a letter addressed to Governor Abdurrahman Abdurrazak, the union condemned the government's refusal to implement the 27.5% Teachers Specific Allowance (TSA) and the National Harmonized Teachers Retirement Age Act 2022. And that's it on the local scene. The news is reaching you from Diamond 88.7 FM Ilorin. We now go on a break, and when we return, we bring you foreign news where U.S. deportation flight lands in Venezuela with 172 migrants. Please stay with us. See, wait, he's from our tribe, and we are of the same religion, so we have to protect our own. Our tribe isn't corrupt. I beg you, leave am, now our Peking. Wait, stop and think. Do you realize that the impact of corruption and careless decisions by that clansman or family member of yours doesn't know tribalism or nepotism? Let's hold everyone accountable for a better society and country. If you see something,
Say something to the right authorities. This message is reaching you from Diamond 88.7 FM, Ilorin. And you're welcome back from that break. You stood listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. We now move on to the foreign stories. On the foreign scene this afternoon, a plane from the United States conveying 172 expelled undocumented Venezuelan migrants arrived on Friday in Caracas, the Venezuelan capital, after the South American country reauthorized deportation flights to land, despite President Donald Trump's declaration that Venezuela's airspace was closed. This was the second flight transporting deportees to Venezuela from the U.S. this week amid a massive American military buildup in Caribbean waters. Recall that the Trump administration has been mounting a campaign targeting drug trafficking operations with alleged ties to Venezuelan President Nicolas Maduro and has deployed military forces to Latin America, including the world's largest aircraft carrier. Still on the foreign scene, border clashes have erupted again between Pakistan and Afghanistan's Taliban forces, with each side accusing the other of breaking a fragile ceasefire. There has been sporadic fighting between the two countries in recent months. However, residents fled the Afghan city of Spin Boldak overnight, which lies along the 2,600-kilometer border between the two countries. According to medical workers in Afghanistan, 4 bodies had been brought to a local hospital, with 4 other people wounded. In Pakistan, 3 people were reportedly also wounded. And that's it on the foreign scene. We now move on to our sports story. The Nigerian Football Federation, NFF, and the Egyptian Football Association, EFA, are currently in talks to reschedule the international friendly between the Super Eagles and the Pharaohs, following a key adjustment to FIFA's player release window. The match was originally slated for Sunday, 14 December, at the Cairo International Stadium. However, FIFA's recent decision to shift the release date for European-based players participating in the 2025 Africa Cup of Nations has disrupted the initial arrangement. As a result, both federations are working to agree on a new date that ensures the availability of their major stars while the venue remains unchanged. And with that story, we've come to the end of news on the hour. But before we go, here is the recap of the major highlights. Federal government assures Nigerians of humane tax implementation, says bank accounts safe. Pensioners threaten to protest naked nationwide. Police arrest suspected arms courier in Kwara. Kwara teachers set to embark on strike over unmet demands. On the foreign scene, U.S. deportation flight lands in Venezuela with 172 migrants. And in sports news, NFF and Egypt in talks to reschedule Super Eagles versus Pharaohs pre-AFCON friendly. And before we go, did you know that on this day in 1980, the revered Oba Okunade Shijuade received the staff of office and was officially installed as the 50th Oni of Ife? Now you know. For news coverage or information about happenings around you, kindly contact Diamond FM newsroom number on 0916 062 7526, 0916 062 7526. On behalf of the production crew, I am
Nedu Okorie. Thank you for listening to your shining supreme station. The news on the hour in Yoruba language comes up shortly. A wonderful afternoon to you. Obi, they never sabi anything. Now we get this town and city and we go burn and down as long as say you dey give us better money. Nothing concern. Nígbà kan rí, àwọn èèyàn á máa ṣùgbọ́n ẹni tó bá wà nínú ìṣòro ni láti ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n ní ìsìn, ọ̀pọ̀ àwọn èèyàn kùnà kí wọ́n máa fi fóònù rìkọ́ọ̀dù tàbí ya fọ́tò ìṣẹ̀lẹ̀ apanilẹ́kún láti fi sórí ayélujára. Kàkà ká máa rìkọ́ọ̀dù tàbí ya fọ́tò tá a fẹ́ fi sórí ayélujára, ẹ jẹ́ ká kọ́kọ́ yára pè fún ìrànlọ́wọ́ láti dóòlà àwọn tó wà nínú ìjàmbá. Lẹ́yìn náà, a lè wá rìkọ́ọ̀dù tàbí ya fọ́tò fún ẹ̀rí tó dájú. Ìmọ̀ràn yìí ló ń dé tètè gbọ́ yín láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bíi tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. December 2025 polio immunization exercise. The National Primary Healthcare Development Agency and partners is organizing another round of polio immunization exercise to boost the immunity of children less than 5 years old against the polio virus. This exercise, earlier announced, is now scheduled to hold between Saturday 6th and Tuesday 9th December 2025 in the 16 local government areas of Kwara State. 2 drops of the oral polio vaccine will be administered into the mouths of children within the ages of 0 to 5 years, irrespective of their previous immunization status. 9-year-old girls who have not been vaccinated against cervical cancer will also have the opportunity to get themselves vaccinated. Remember, polio vaccine prevents irreversible paralysis. Ensure your children get vaccinated. The vaccine is free, safe, and there is no overdose. For further inquiries, please call the toll-free number 080-0066-111 and 081-6009-6735. Kwara State's Primary Healthcare Development Agency. Support from UNICEF. Announcer. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, Iroyin Ekunrere. Ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti ṣèlérí pé òun yóò tẹ̀lé ìlànà ọmọlúwàbí lórí òfin owó orí lórílẹ̀‐èdè yìí. Àwọn òṣèré fẹ̀yìntì dúkùlájà láti ṣe ìwọ́de lórílẹ̀ yìí ní òò. Iléeṣẹ́ ọlọ́pàá fi páńpẹ́ òfin gbé afurasí kan tó ń ṣe ìrànwọ́ ohun ìjà ogun fún àwọn ọ̀daràn ní ìpínlẹ̀ Kwara. Ẹgbẹ́ àwọn olùkọ́ ní ìpínlẹ̀ yìí dúkùlájà láti wòṣẹ́ nìran. Ní ilé òkèrè, ọkọ̀ ojú òfurufú ti ìjọba ilẹ̀ Amẹ́ríkà tó kó àwọn Venezuela tán fi ṣòkò padà sílé ti balẹ̀ sí ilẹ̀ Venezuela. Àjọ NFF Ìrọ̀rẹ̀ nílẹ̀ Egypt ti ń jókòó láti mú ọjọ́ mìíràn láti gbàdéjọ́ lọ́rọ̀ sọ̀rọ̀ tí ó wáyé láàrin ikọ̀ Super Eagles ilẹ̀ yìí àti Ìrọ̀rẹ̀ ní ilẹ̀ Egypt. Ẹ̀ka àsán akíwá pé a kú ìsinmi òpin ọ̀sẹ̀. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti kànnì Diamond 88.7 tó wà ní Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Taiwo Adeyemi tó níròyìn yẹn kọ́ fún yín pé ẹ lè gbọ́ wa ní ojú ìtàkùn www.diamondfm.net. ẹ wò wá ní ojú òpó YouTube wa ní @diamond 887 FM. ẹ̀kúnrẹ́ náà bọ̀ lẹ́yìn ìsinmi ráńpẹ́ yìí. Lẹ́ẹ̀kan sí akínyìn pé ẹ kú ìkàlẹ̀.
ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà ìròyìn náà rè ní ẹ̀kúnrẹ́rẹ́. ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti ṣe ìlérí fáwọn ènìyàn lẹ́ẹ̀kan sí àti àwọn olùdókòwò wípé òun yóò lo ìlànà àìgbésẹ̀yìn nìkẹ́ni àti ìwọmọlúàbí pẹ̀lú àkóyawọ̀ lórí owó tuntun ilẹ̀ yìí tó ní ṣe lórí ọ̀rọ̀ owó rẹ̀. ọ̀nlẹ́dẹ̀ látẹnu alága ìgbìmọ̀ iléeṣẹ́ ìjọba ilẹ̀ yìí tó ń gbé kalẹ̀ lórí ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé lórí ìlànà owó orí tuntun lórílẹ̀‐èdè yìí ọ̀gbẹ́ni Joseph Tegbe ó fòun lédè kété lẹ́yìn ìgbà tán ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ ọ̀hún ní àná ọjọ́ ẹtì sọmọtítà nílẹ̀ yìí tó ní sí ọ̀rọ̀ owó náà Wálé Ẹ̀dùn. ẹbí Tegbe ṣèwé ó tẹ̀síwájú pé ìjọba ó ní kò ṣe tán láti rí i pé ó tako ẹ̀tọ́ àwọn ọmọ ilẹ̀ yìí lórí òfin ọ̀hún tó ní ṣe lórí ọ̀rọ̀ owó orí. nínú ìròyìn mìíràn agbẹjọ́rò àgbà tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí tó fi ìgbà kan jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ìdájọ́ Abubakar Malami SN ti tako ìròyìn kan tó fi ẹ̀sùn kàn wípé ó ń ṣe ìrànwọ́ owó fún àwọn akógunjàlú àti àwọn agbésùmọ̀mí. Malami tẹnumọ́ wípé ẹ̀sùn ọ̀hún ó ní kò nítumọ̀ pàápàá jùlọ ó tẹ̀síwájú pé ó jẹ́ ẹ̀sùn tó ní ṣe lórí ọ̀rọ̀ òṣèlú. nígbà tó ń sọ̀rọ̀ àtìkẹ́rì kan tó buwọ́lù lánàá Malami tẹnumọ́ wípé wọ́n pàkíyèsí òun sí ìròyìn kan tó léde wípé òun wà lára àwọn tó ń ṣe ìrànwọ́ owó fún àwọn agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè yìí. Malami tẹ̀síwájú pé ẹ̀sùn ọ̀hún ló jẹ́ nǹkan tí ò nítumọ̀ pàápàá jùlọ ó tako àkọsílẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè yìí. wáyé o ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ṣe ọgbàkọlẹ̀ yìí ti kéde wípé wọ́n ṣetán láti ṣe ìwọ́de káàkiri tìbútò lẹ́yìn tó ṣe ṣe ó lè wáyé ní òò ìjọba ṣe kùnà láti san àjẹ́lẹ̀ àfikún owó fẹ̀yìntì wọn àti owó àjẹmọ́nú tí wọ́n fún wọn látàrí ìpèníjà ọ̀rọ̀ àgẹ́tùdérè lórílẹ̀‐èdè yìí. alága àpapọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ọ̀hún Mukela Ògúnbọ̀tẹ̀ ló fún wọn lédè kéde kan tó buwọ́lù ní ìlú Èkó ní àná ọjọ́ ẹtì. Mukela Ògúnbọ̀tẹ̀ tó jẹ́ alága ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní iléeṣẹ́ NIPOS sábà pé ìwọ́de ọ̀hún ló gbéra sọ bẹ̀rẹ̀ láti ọjọ́ kẹjọ oṣù kejìlá ọdún tá a wà yàtọ̀ àpẹẹrẹ yìí bá san àjẹ́lẹ̀ owó àfikún owó fẹ̀yìntì wọn. ẹgbẹ́ ọ̀hún ló ń béèrè péjọba kó san àfikún owó fẹ̀yìntì wọn tó tó ẹgbẹ̀rún lọ́nà 22 náírà àti owó tó jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 15 náírà tó jẹ́ owó tó ń pe àmọ́ fún wọn níbi àjẹmọ́nú látàrí ìpèníjà ọrọ̀ ajé tó dé lórílẹ̀‐èdè yìí. ní ìpínlẹ̀ Kwara iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ti pa pófin gbé àwọn afurasí 5 kan wípé wọ́n ń ṣe ìrànwọ́ àwọn ohun ìjagun fún àwọn akógunjàlú àti pé wọ́n ti dóòlà ẹ̀mí ẹnìkan kúrò nígbèkùn àwọn ajínigbé. nígbà tó ń kojú wọn léde àwọn afurasí ọ̀hún fáwọn oníròyìn ní olùléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí tó wà ní ìlú Ìlọrin kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara CP Adékìmí Òjó ṣàlàyé pé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá wọn ni wọ́n gba ìbọn AK-47 padà lọ́wọ́ àwọn afurasí ọ̀hún àti ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn oògùn abẹnugọ̀ngọ̀ àtàwọn kan tí wọ́n lò láti máa jí àwọn èèyàn gbé ní ìpínlẹ̀ yìí. CP Òjó tẹ̀síwájú pé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó ń ṣiṣẹ́ ní agbègbè Láfíàgé wọ́n dá kankan dúró tó jẹ́ Toyota Corolla tó jẹ́ pé ọkọ̀ ọ̀hún ló ń lọ lójú ọ̀nà tó lọ láti Gbúgbù sí Patigi. ẹ̀wẹ̀ ó tẹ̀síwájú pé ìkan ara àwọn afurasí ọ̀hún torúkọ ń jẹ́ Musa Muhammed ló jẹ́wọ́ pé àwọn ohun ìjagun ọ̀hún làwọn gbà láti ìpínlẹ̀ Nasarawa tó sì ń kó lọ fún ẹnìkan tó dárúkọ rẹ̀ ní àgbègbè Gbúgbù níjọba ìbílẹ̀ Ẹdù ní ìpínlẹ̀ yìí. síbẹ̀ ní ìpínlẹ̀ Kwara ẹgbẹ́ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ti fún lédè pọ́n ṣetán láti bẹ̀rẹ̀ ìwòsàn níran ìjọba kùnà láti mú àwọn kan tí wọ́n ń béèrè ṣẹ́. ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tó jẹ́ olùkọ́ NUT lórílẹ̀‐èdè yìí ló ti bu ẹnu àtẹ́lu ìjọba ìpínlẹ̀ Kwara bó ṣe kùnà láti máa dágunlá sáwọn nǹkan tó ní í ṣe lórí ìgbẹ́gbádùn àwọn olùkọ́ káàkiri tìbútòrò ìpínlẹ̀ Kwara. nínú ìwé kan tí wọ́n kọ ránṣẹ́ sí gómìnà Abraham Razak ti ìpínlẹ̀ yìí ẹgbẹ́ ọ̀hún ló bu ẹnu àtẹ́lu ìjọba ìpínlẹ̀ Kwara bó ṣe kùnà láti gbé ìgbésẹ̀ lórí àfikún owó àjẹmọ́nú àwọn òṣìṣẹ́ ìdá 27.5% nínú 100%
àti gbógbèsè lórí òfin tuntun lórí ọjọ́ orí ìfẹ̀yìntì àwọn olùkọ́ lórílẹ̀‐èdè yìí. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ náà ni amúwáṣe tí gbọ̀nyìn láti kàyìndà Diamond 88.7 tó wà nílọrin ní ìpínlẹ̀ Kwara. lẹ́yìn ìsinmi ráńpẹ́ yìí a lọ sí ilé òkèrè ilẹ̀ Venezuela. ọkọ̀ tó jẹ́ ọkọ̀ ojú òfurufú ìjọba ilẹ̀ Amẹ́ríkà tó kó àmọ́ ilẹ̀ ọ̀hún tó fi sòkò padà wá sílé láti ilẹ̀ Amẹ́ríkà ti balẹ̀ sí olóòlù ilẹ̀ Venezuela Caracas. lẹ́ẹ̀kan sí akínyìn pé ẹ kú ìkàlẹ̀. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ náà ni amúwáṣe tí gbọ̀nyìn láti kàyìndà Diamond 88.7 tó wà nílọrin ní ìpínlẹ̀ Kwara. ìròyìn ọ̀hún tẹ̀síwájú ní ilé òkèrè. ọkọ̀ ojú òfurufú ti ìjọba ilẹ̀ Amẹ́ríkà tó kó àwọn ìrìn àjò ilẹ̀ Venezuela tí wọ́n kọ orúkọ wọn sílẹ̀ tí wọ́n tó 250. ó ní ó ti balẹ̀ ní àná ọjọ́ ẹtì sí Caracas olúùlú ilẹ̀ Venezuela. ọkọ̀ ọ̀hún ó ní ìjọba ilẹ̀ Venezuela fìdí ẹ̀ múlẹ̀ wípé ó lè balẹ̀ lẹ́yìn ìgbà tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ṣàlàyé pé ojú òfurufú Venezuela ni wọ́n ti pa ọkọ̀ kejì rèé tí ó kó àwọn tó sóko padà sílẹ̀ Venezuela tí ó balẹ̀ láàrin ọ̀sẹ̀ kan bí ilẹ̀ Amẹ́ríkà ṣe ń gbé ìgbésẹ̀ ọmọ ológun lórí àwọn òkun tó ní ṣe lórí ilẹ̀ Venezuela. ẹ rántí pé Trump ó ní ìṣàkóso rẹ̀ ti ń ṣe ìpolongo pàápàá jùlọ láti rí pé ó dojú sọ àwọn ọkọ̀ tó jẹ́ ti ìjọba ilẹ̀ Venezuela tó fẹ̀sùn kàn wípé ó ń gbé oògùn olóró tó sì ń ṣiṣẹ́ fún ààrẹ ilẹ̀ ọ̀hún Nicolas Maduro. síbẹ̀ ní ilé òkèrè ìfàǹfà lórí ọ̀rọ̀ ààlà títí bẹ́ sílẹ̀ láàrin ilẹ̀ Pakistan àti ikọ̀ Taliban ní ilẹ̀ Afghanistan. àwọn méjèèjì ti na ẹ̀ka lẹ́gbọ̀sára wọn lórí ẹ̀tọ́ tàṣà gẹ̀rẹ́ sí ìlànà alálàáfíà tó wà nílẹ̀. ìbọn ló ti dún lákọlákọ láàrin ilẹ̀ méjèèjì fún oṣù díẹ̀ sẹ́yìn, àmọ́ àwọn olùgbé ìlú Spinbodak ní Afghanistan ọ̀nà wọn sá kúrò nílẹ̀gbẹ̀ wọn ní àjìn agbègbè ọ̀hún òní ó wà ní agbègbè tó pààlà láàrin ilẹ̀ Pakistan àti ilẹ̀ Afghanistan wọ́n ti fi hùn lédè látọwọ́ àwọn òṣìṣẹ́ ọlọ́tọ̀ ìlera nílẹ̀ Afghanistan. àwọn òkú 4 wọ́n ti gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn táwọn 4 sì fara kááṣá nílẹ̀ Pakistan. àwọn èèyàn 3 ló ti fara kááṣá. lábala ìròyìn eré ìdárayá àgọ́ NFF àti irọ́ rẹ̀ nílẹ̀ Egypt ti ń jókòó láti mú ọjọ́ mìíràn tí wọ́n gba ìdíje ọlọ́rẹ̀ sọ̀rọ̀ ẹ̀ tí yóò wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ilẹ̀ yìí àti ti irọ́ rẹ̀ tó jẹ́ ikọ̀ Pharaohs ilẹ̀ Egypt. Gbàgẹ́ fúfà ṣe mú ọjọ́ mìíràn fún agbábọ́ọ̀lù láti fi àgbábọ́ọ̀lù wọn sílẹ̀. ìdíje ọ̀hún ó ní ó yẹ kó wáyé ní ọjọ́ àìkú ọjọ́ 14 oṣù kejìlá pápá ìṣeré tó wà nílùú Cairo, àmọ́ FIFA báyìí pẹ̀lú ìgbésẹ̀ tó gbé lórí àwọn agbábọ́ọ̀lù tó wà nílẹ̀ Yúróòpù nígbà tí wọ́n fi wọ́n sílẹ̀ látọwọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù wọn. fún ìdí èyí ẹjọ́ méjèèjì ti ń jókòó láti rí i pé wọ́n mú ọjọ́ mìíràn kí ìdíje ọ̀hún kó lè wáyé kí àwọn agbábọ́ọ̀lù wọn kó lè kópa nínú ìdíje ọ̀hún, àmọ́ ìlú Cairo òun náà ni wọ́n ti gba ìdíje náà. lẹ́ẹ̀kan sí àwọn kókó náà rèé. ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti jẹ́jẹ́ láti lo ìlànà ọmọlúàbí lórí òfin tuntun lórí owó orí lórílẹ̀‐èdè yìí. ẹgbẹ́ àwọn òṣìṣẹ́fẹ̀yìntì kùlàjà láti ṣe ìwọ́de ní òhò lórílẹ̀‐èdè yìí. a kà fún yín ní ìpínlẹ̀ Kwara wípé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá fi páńpẹ́ gbé àwọn afurasí tó ń ṣe ìrànwọ́ ohun ìjagun fún àwọn akógunjàlú. síbẹ̀ ní ìpínlẹ̀ Kwara ẹgbẹ́ àwọn olùkọ́ kùlàjà láti wo iṣẹ́ nìran ní ìpínlẹ̀ yìí. ní ilé òkèrè ọkọ̀ ojú òfurufú tìjọba ilẹ̀ Amẹ́ríkà tó kó àwọn ilẹ̀ Venezuela tó fi sòkò padà sílé ti balẹ̀ sí ìlú Venezuela. lákòótán a kà fún yín pé àjọ NFF àti irọ́ rẹ̀ ní ilẹ̀ Egypt ti ń jókòó láti mú ọjọ́ mìíràn tí wọ́n gbàdúgbò lọ́rọ̀ sọ̀rọ̀ tí ó wáyé láàrin ikọ̀ Super Eagles ilẹ̀ yìí àti irọ́ rẹ̀ ikọ̀ Pharaoh ti ilẹ̀ Egypt. lọ́dún 1980 ó ní ọba aláyé ọba okùn adésíjú adégbà ọ̀pá àṣẹ tó sì gun orí àpèrè gẹ́gẹ́ bí ọ̀ọ̀ni tìlú Ilé-Ifẹ̀
gẹ́gẹ́ bí Ọọ̀ni ti ìlú Ilé-Ifẹ̀. Ẹ lè pè sí orí nọ́mbà yìí 0916752 fún ròyìn tó bá ń lọ ní agbègbè yín. Nẹ́dú Okòrè ní olóòtú ròyìn Táíwò Adéyẹmí ló tu tó ká ṣe tí gbọ̀nyìn lẹ́ẹ̀kan sí akíwá pé a kó ìsinmi òpin ọ̀sẹ̀.